ni oruko ti baba ati ti omo ati ti emi mimo ami e je ki agbadura oluwa dupe fun ore ofe yin lori wa fun eto ojo oni e ba wa lowo si eto yi e je ko se wa lanfani oro olorun ti agbo ko tun aye wa se nipase Jesu Christi okan na oluwa wa aki gbogbo yin ka bo si eto ti ose yi ti a ti n se asaro lori irere ojo ose oni to je ojo ketala osu karun odun 2018 ti se ose keje ninu ajinde irere wa ti ojo ose yi la ori ninu irere Joanu ori ketadi ni ogun bere lati ese ikokanla titi de ikokandilogun akori oro olorun wa ti oni ti a o ma bara wa se ajopin lori re ni awa onigbagbo a kii se ti aye yi ara ninu oluwa gbogbo onigbagbo atata ati otito kii se ti aye yi jesu fun ara so be ninu irere oni ire joanu ori ko etadi ni ogun bere lati ese kerinla nigba to n ba olorun soro jesu wipe emi ti fi oro re fun won aye si korira won nitori pe won ki se ti aye yi gege bi emi ki ti se ti aye yi nitori na ara ninu oluwa gbogbo onigbagbo atata onigbagbo tooto ko gbodo je ki ohunkohun ba ohun leru lati jewo jesu kristi ni gbangba a ko gbodo je ki ohun ti araye yo wi ohun ti araye yo se tabi ikorira ti o wa lati odo aye ko mu wa lati ma kede oro olorun bo ti ye ka kede oro olorun a gboto so otito boya aye gba ti wa tabi won ko gba ti wa bakan na a ko gboro je ki aniyan aye afe owo ati ife kufe ara je wa logun ju ohun ti orun lo nitori pe ireti wa ko si ninu ohun ti aye yi bi ko se ohun ti orun eyi ni paul na tenumo ninu ikowe re si awon ara kolose ori keta ise kini ti de kerin paul so fun wa pe awon ohun ti orun ni ki a ma ronu si ni gbogbo igba ki se ohun ti aye yi nitori pe e ti ku e si ti fi aye yin pamo lati sisin lo pelu kristi ninu olorun nigba ti kristi ti se iye yin ba si farahan nigba na ni eyin na yo farahan pelu re ninu oko ituma eyi fun wa ni wipe igbala ko si ninu ohun ti aye yi ara ninu oluwa bi ko se ohun ti orun ipenija ni eye yi fun emi ati eyin gbogbo ohun ti aye yi ti yo mu wa kuna lati se ife olorun e je ka jowo kuro ninu won ka mu won kuro ninu aye wa ka ronu gbiwada ka fi okan sodo olorun ni oruko jesu a ko ni fi igbesi aye wa ba ti orun wa je o ninu gbogbo ohun ti a ba se laye yi ara ninu oluwa e je ka ma bere lowo ara wa se ohun ti mo n se yi ba ife olorun oro ti mo n so lowo lowo yi so ba ife olorun ise ti mo n se lowo lowo yi so ba ife olorun iwa ti mo n hu bayi so ba ife olorun gbogbo nkan ti mo n se lowo lowo bayi so ba ife olorun e je ka se atunse ola le peju ni oruko jesu kristi a ko ni je adorun otito e je ki a gbadura oluwa adupe lowo re fun oro re ti o ti ran si wa je ki oro re yi ko tubo tun igbesi aye wa se ka le fi ijoba re se nipase jesu kristi okan na oluwa wa je ki oluwa gbogbo fun wa ni oruko ti baba ati